ọjọ́ mẹ́ta gbogbo ilé ńkọ́ àlàáfíà láwọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí wa tí à ń ṣe káàkiri náà ló tún gbé wa dé ọ̀dọ̀ yín lọ́jọ́ tòní. Ṣé ẹ lè bá wa dárúkọ yín fún àwọn tí ń wò wá ní ọ̀dọ̀? orúkọ mi ni Akinboade Abidogun Ezekiel Abidogun. Ẹ ṣeun. orúkọ Abidogun náà bàbá mi máa ń já láti mú ẹ bí a sì fẹ́ láti ẹni bàbá wa sì fẹ́ wà lọ wá lọ sí etí Èjìgbò tọlọ sí etí Èjìgbò tọlọ rèé dúró bẹ́ẹ̀ ẹ ń pè ní ọkùnrin bẹ́ẹ̀ ní ọ̀la tí wọ́n lọ tẹ̀dó síbẹ̀ náà ń pè ní ọ̀la bàbá wa ní jẹ́ ọ̀la. ìdínú tí wọ́n fi ń jẹ́ Abidogun. àbúrò ọmọ tiẹ̀ ọmọ jẹ́ ó jìnnà o ìtẹ̀wọ́n kú gùn. ìtẹ̀yìn ò tún gùn. ọ̀dà èyí ò dọjọ́ mi èyí ò kọ́ ni àbáwá lọ́jọ́. àlesọ bẹ́rẹ̀kì náà torí ọmọ tiẹ̀ léèyàn lọ sí Ọ̀yọ́ lọ́wọ́ tẹ́lẹ̀ lọ́yọ̀. ìgbà tiẹ̀ ti lógún ẹ̀ ṣáàjà àfilẹ̀ èyí tí mo bá wá lọ́jọ́ tòní òun náà ni pé ní ilẹ̀ Yorùbá a máa ń gbọ́ kinní kan tí wọ́n ń pè ní Magun. Ẹ dákun kí ni wọ́n ń pè ní Magun? Magun pọ̀ kánrin mọ́kànlélúgba ni Magun o. ọ̀kànlélúgba Magun. sáwá lè dákọ̀ ẹ pé ní 200 àwọn. bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe máa ń sọ pé ọ̀kànlélúgba ni ọkọ̀ obìnrin. ẹ lè dákọ̀ bíi mélòó kan tó gbajúgbajà tó jẹ́ pé kò ṣe tí wọ́n máa ń ṣe jù. ṣé nínú àwọn Magun tí wọ́n máa ń ṣe wọn kàn máa ń ṣe ọ̀kan tó bá ti kọlù báyìí ògìtì yẹn ọ̀tá wáyé tàkìtì mẹ́ta pọn ọ̀parí ó ti parí ayé ẹ̀. kábíyèsí Elédùmarè èmi nǹkan. omi bí wọn bá ti omi ní ọmọ sùn dàrí lára oúnjẹ. wọ́n sàrí pé omi ń jáde. omi ọ̀sán mọ̀ jáde lára oúnjẹ. wọ́n máa gbélé tútù ni wọn ò ní mọ̀ pé nǹkan ti pọ̀ sí lágbára. omi kì í wa ni báàbù kan lè súnjọ́ náà lára oúnjẹ tó mọ̀ sùn dàrí. irọ́ pọ̀ o. èwo tó ń lé tó ń wà. torí mo gbọ́ pé àwọn kan máa sọ pé wọ́n dà gọ́tà kọjá wọ́n fò gọ́tà. ọ̀pọ̀ lọ́kàn rẹ̀ báwọn. àwọn kan máa pé wọ́n jẹ́ pa. ariwo omi ló ń tiẹ̀ ọmọ pa. ọ̀fẹ́ wẹ̀ ni àdúgbò. yóò mú ni. kábíyèsí Elédùmarè. ó lè kún wọn mú mi odò gbẹ. irú odò Ọ̀ṣun wa yóò kún Ọ̀ṣun náà yóò kún wọn mú gbẹ. kábíyèsí rẹ̀ Elédùmarè o. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. oríṣiríṣi Magun lẹ̀ dá kan. bẹ́ẹ̀ni. Magun gangan àti mọ̀ yí pé wọ́n máa ń lò fún ìbálòpọ̀ ni. ṣé ara obìnrin ni wọ́n fi sí ni àbára ọkùnrin àbára ẹnìkan náà méjèèjì. àwọn kan ọmọ yín o wọn a máa nà lẹ̀ fún ẹnìkẹ́ni wọn a máa nà sára gíróbì báwo a máa kà kú àwọn nà lẹ̀ sára ọ̀pẹ àwọn nà lẹ̀ sára wọn máa lé a máa lé ọ̀kadà wọn lé mọ́tò. wọ́n tún ń lé ọ̀pẹ Magun wọ́n ń lé mọ́tò Magun wọ́n ń lé ọ̀kadà Magun. bẹ́ẹ̀ ni wọ́n ń jó bí Magun. kábíyèsí Elédùmarè. kábíyèsí. báwo àgbẹ̀ là kó yíyàwó ìwọ̀n kù mẹ́. ṣùgbọ́n ó dàbí ẹni pé èyí tá a gbọ́ tó gbajúgbajà pọ̀ òun náà ni tara obìnrin. tara obìnrin gbajúgbajà ìwé kò sí àti. kí ló fà? ẹ̀gbọ́n tán ọdẹ máa kọ orí ni. ẹja gbọ́. wọ́n ní táyà ńlá mọ̀ bí sọ́bìnrin ẹni ẹ̀wọ̀n dẹ́jọ́ onímọ̀gàn lẹ́bi ọkọ̀ ń dẹ́gbọ́ àyà ń dẹ́ ìgboro ọkọ̀ ń pẹ̀tù ìyàwó ń pààyàn. wọ́n ní táyà náà mi ò lè fi sọ́bìnrin tèmi o ṣùgbọ́n àmì máa ń ṣe. ọ̀dà a jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ tọkùnrin bá ti á dọ́dọ̀ rẹ̀ tọ́balẹ̀ ó ti kó nu. ó ti kó yóò kú lórí omi ò ní lè bọ́ sówó omi ò ní lè bọ́ sówó bẹ́ẹ̀ mọ̀ ibẹ̀ ni omi yóò kù sí ńbẹ́. ibẹ̀ ni ó dàkẹ́ sí ni wọ́n bá gbé bóde. wọ́n fẹ́ tó pé irun ni ó pé bò ń bẹ́. kábíyèsí Elédùmarè. oríṣiríṣi lọ́wọ́ àkánrín. ni wọ́n fi mọ̀ pé Magun rèé. Magun ò ní ẹ̀pá ìwọ̀n yàtọ̀ kọ́ máa yàtọ̀ ó lè máa ru lẹ́nu bí ọ̀sẹ̀. lóríṣiríṣi tó bá wá jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ òun ò lu Magun yìí lára rẹ̀ kí ni àpadàbọ̀ rẹ̀? yóò pọ̀ obìnrin bá kùnrin kan bá débẹ̀ o yóò pa. yóò tó bíi ọjọ́ mélòó tàbí oṣù mélòó àbọ̀dún mélòó kó tó parú obìnrin. kì í wá àtúrí kankan bí wọ́n pè lọ́rẹ́ rẹ̀. tó pé yóò máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan pé lójú ẹsẹ̀ rẹ̀. yóò máa rẹ̀ díẹ̀díẹ̀ yóò pè ní ọlọ́rẹ́ rẹ̀. yóò kàn pé
ibà kọ́ Magun ọlọ́rẹ́ rẹ̀ náà ni ẹ̀yin ibà lẹ́yìn pé kábíyèsí Elédùmarè wọ́n mọ̀ pé Magun ọlọ́rẹ́ rẹ̀ wọ́n kí Magun ọlọ́rẹ́ rẹ̀ ni ṣùgbọ́n kò sí kan tó pọ̀ ọlọ́run ọ̀ká o tọ́lọ̀ òde tó ń ṣàtúnṣe béèyàn bá gbọ́ o. ipe gbogbo ẹ̀ ló tún ní àtúnṣe. gbogbo ẹ̀ lọ ẹ̀rọ mi ọ̀hún mi ní pé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ ẹ̀rọ rẹ̀ mọ́ ọmọ jù kò sí èyí mẹ̀rẹ̀ gbogbo wọn kò tún mẹ́lẹ̀ ayé. èyí tí mo wá béèrè lẹ́ẹ̀kan tí ìdáhùn rẹ̀ wípé sẹ́ obìnrin ìgbà wo ló lè dúró dà lára rẹ̀ tí ẹ̀mí ó fi bọ́. ẹ ṣe tọkùnrin ọba ìlú ara obìnrin tó bẹ ìdíjọ́ méje ọkùnrin ti pa ìyàwó ẹ̀ náà nù ìyàwó ò ní ọmọ lọ. tọ́ba wá ṣe pé wọ́n ti lù lára rẹ̀ ara ìyàwó ń ti fúyẹ́ báwọn. wọ́n lù lára rẹ̀ á yo ọkùnrin tó bá kọ̀ lù lára rẹ̀ yóò kù pé kó méjì bá ní méje ni. nǹkan kan ò sì ní padà sí. ẹ kò ní í sí òun mọ́. ìpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣé tá a bá wá bí ni tá a bá bíyàn á rí i pé láyé àtijọ́ ọwọ́ pọ̀ dáadáa ṣé bẹ́ẹ̀ ló tún ṣe rí lóde òní. ṣé nǹkan máa wọlé ni. ẹ jẹ́ n sọ fún ẹ gbórin adáńdó ẹ̀mẹ́sì òjò ó ní ìyá àjẹkù ẹ̀ ń yọ ṣẹ̀ṣẹ̀ ọmọ tájẹ sí ẹ̀ṣẹ̀ lùbà yẹn ọmọ òun náà ó tún mọ ọ̀dà nísìn bóòlù mi ti mẹ́rọ èdò ni èlé lèmi ọ̀wá. ẹni tó jẹ́ kémi ọ̀wá béèrè irú ìbéèrè ni pé mo rí i pé ojú ti ń là ayé ti lajú sí i pé sírú àwọn nǹkan bẹ́ẹ̀ wá tún lè kù bí. ọmọ bẹ́ẹ̀ lọ́dún àmì kò sí lọ́dún àmì tí ò ní pọ̀ ju àwọn tó ní lọ ni ṣùgbọ́n tó ń bẹ náà o wọn tó ń lù ní ìsìn náà. ṣùgbọ́n tábà sóòótọ́ ọ̀rọ̀ àárín ìgboro kò wọ́pọ̀ ń bẹ̀ mọ́. kò síbi tí ó wà. kẹ́ ẹ lè pọ́ dàbí kan mẹ́ta náà táwọn ìyá mi ò wà. kábíyèsí mo gbédi o kò síbi tí wọn ò sí bẹ́ẹ̀ ni ìdí mi ò tó fi jẹ́ pé ìyún náà kò lè parun. kò tí ò fi lè parun ni o. bẹ́ẹ̀ kan bá ti ń lọ yóò tún fi lé ọmọ ẹ̀ lọ́wọ́. kábíyèsí Elédùmarè tá a bá wá bí ni ṣé bẹ́ẹ̀ ni ṣe wá ń ṣe ní ìsìn tẹ́ ẹ bá dàgbà tẹ́ ẹ dògbò ṣé gbogbo àwọn ọmọ ni wọ́n ti mọ̀ àbí àrí lára wọn tó mọ̀ tó jẹ́ pé tó bá dọjọ́ iwájú táwọn èèyàn bá wá bá wọn ní ojú wa bá yín a máa ṣe nǹkan báyìí bá wa ṣe àbáàrè ìtọ́mọ̀ nù wọn. ọmọ mi tí mo lè kọ́ bó ṣe kó bẹ́ẹ̀ náà lẹ́rọ̀ òun ṣùgbọ́n ọmọ tí ń kọ̀ tí ọmọ bá ń jókòó mi nínú ọmọ yìí. kí ló kọ tiẹ̀. Ọpẹ́yẹmí ni lábẹ́ ń bí wa ti pè bí wọ́n pè bí ń bí wa ti pè yóò dáhùn wa ti pè yóò kọ nọ́mbà yóò wá sí nítòsí yóò kọ nọ́mbà rẹ̀. a jẹ́ pé Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kẹ́mi yín ogún fún wa dalẹ́ Ọlọ́run ní pa yín báyìí tó túmọ̀ sí pé ẹ ti lẹ́yìn ńlẹ̀ nígbà tí àgbà bá dé tẹ́ bá rí bí àgbà rè Ọlọ́run ní jẹ́ ká dààmú àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ọ̀rọ̀ pọ̀ nù kínní yìí o ẹja wípé apá kìíní la ṣe yìí nígbà tá a bá ṣe apá kejì a wà á wù tegbòtegbò gan sọ̀rọ̀ mi ti yé yín torí kókó wa ọgbà wa púpọ̀ ká má bàa rí pé a dá yín lágara torí mo rí i pé àwọn àlejò fúnlẹ̀ tí wọ́n fẹ́ rí ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. orúkọ mi ni Akinboade Abidogun láti ìlú Jàgbó Ìbàdàn. àdúpẹ́ o a máa rí yín báwo. tọ́ ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nílé lóko lódò lẹ́yìn odi ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o a jẹ́ pé àtobìnrin àtọkùnrin wa ẹ jẹ́ àkíyèsára o ká mọ bá ṣe máa rìnrìn àjò ayé wa bá a ṣe ń rìn káàkiri ìwọ lójú kò mọ́ ọ lọ bọ̀dá ẹ kíyèsára o torí tiwa kọ́ ṣùgbọ́n torí ti ẹni ìwọ àǹtí náà tọ́jẹ́ pé fòkìfòkì ni ẹ̀yin náà ṣọ́ra yín o ṣe é gbọ́n tí bàbá wí wípé bó ṣe ń pa obìnrin àbó ṣe ń pa ọkùnrin bẹ́ẹ̀ ni ń pa obìnrin náà kọ́ mọ́ rò pé kò kú lè pè mí ọkùnrin ní ọ̀pá ẹ gbọ́ mi bí ayé wa ò ní bàjẹ́ tiwa ò ní ta o nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa wọn ò ní gbáriwo kàn jẹ́ wọn ò sì ní gbáriwo ẹ ní gbọ́kú sí yẹn ní gbọ́kú sí mi o ẹ ṣé o.